ìsàmọ́dún o. Ìyá ló lọ́mọ, ìyá ló lọ́mọ. Mo ní ìyá ló lọ́mọ, ìyá ló lọ́mọ lọ́jọ́ ìdùnnú o. Ìyá ló lọ́mọ. Ọmọ wájú ọmọ níyẹn ni. Ọmọ wájú ọmọ níyẹn ni. Àbíyè lọ́mọ mi o. Ọmọ wájú ọmọ níyẹn ni. Àbíyè ládùn ni. Ọmọ wájú ọmọ níyẹn ni. Ọmọ wájú ọmọ níyẹn ni. Ọmọ wájú ọmọ níyẹn ni. Àbíyè lọ́mọ mi o. Ọmọ wájú ọmọ níyẹn ni. Mo ní àbíyè lálìyá. Ọmọ wájú ọmọ níyẹn ni. Ọmọ wájú ọmọ níyẹn ni. Ọmọ wájú ọmọ níyẹn ni. Àlìyá o. Àdùnní àdé ọmọ ọmọládé rìn àṣẹ ìsàmọ́dún o. Ọmọdé ànájọ́jọ́ ló ti wá àdàkọ ni ọmọ awẹ́lẹ́wà ọmọ ni. Ìyá rẹ̀ ló ní wá máa kí ọgbẹ́jẹgbẹ́jọ. Ló ní bá mi kí ọmọ mi, ayọ̀ mi ni, ìdùnnú mi ni, ó ní ìkẹ́ mi lọ́mọ mi. Àdùnní àdé ọmọ ọmọládé rìn àṣẹ ìsàmọ́dún ọdún owó ọdún ọ̀la. Mẹ́bọ̀ mọ́ ní wọlédè ni ọmọ lọ́la ẹni mọ́ ẹ̀bẹ̀ ọmọ ní sẹ́yìn ẹni tá a bá kú tá a bá sí láyé mọ́. Àlíyá kọ́ ló ń jẹ́ kí ìyá orí ẹ̀ pẹ́pẹ́pẹ́ kó o gbó láyé kó o tọ́ láyé kó o mọ fọ̀sán lọ́sọ̀rọ̀ lóru lọ. Mo ní ìyá onítorí rẹ̀ máa sunkún, bàbá onítorí rẹ̀ máa tànná wo sàré ọmọ. Lọ́lá bàbá tó dá ọ sáyé, lọ́lá ìyá tó sọ lọ́kọ rẹ̀ wá sáyé. Káàárọ̀ ọmọ fóṣù mẹ́sàn-án ò kéré rárá. Tá a wá tọ́mọ fódìdí ọdún mẹ́ta iṣẹ́ ńlá mọ̀ ni. Mo kàn sára sí Àlíyá abiyamọ ńlá bọ̀ já gbọ̀rọ̀gbọ̀rọ̀ kọ́ lọ́wọ́ bọ̀ lọ́jọ́ òní jọ́njọ́ mo jìnnà fún ọ̀jẹ̀. Oníwà ló ń sọjọ́ tó lékún nínú ilé ayé o. Àṣẹ ìsàmọ́dún wọ́n ní bọ́dún bá wà dùn péré kó àmàwọ̀ tutù wálé ayé. Àlíyá ọmọ ọmọládé rìn ti máa wọ̀ dùnú wálé ayé àwọ̀ ire àwọ̀ ìgbéga níbi gbogbo àlékún owó àlékún ọlá. Obì kó wá bí kú dánú fún wọn orógbó ayé kó wá jó gbó kàkà. Kó o mọ báwọn kúkú ọ̀wọ̀wọ̀ àìsàn tí ń gbọ́ ọmọ pa lọ́wọ́ ẹni oníyàdọ̀dẹ̀ ìyá tó bí ọlọ́mọ. Ó sọdún ọdún èyí àṣetún ń ṣe ni. Ìyá onítorí rẹ̀ máa sunkún, bàbá onítorí rẹ̀ tanáwó sàré ọmọ lọ́lọ́ba tó ṣẹ̀ dá wọn sí ilé ayé. Ó yá máa gbóhùn lẹ́nu mi, Àlíyá mẹ́bọ ní ní sọjọ́ rẹ̀ òní ní sọjọ́ dùnnú tàbí ọ̀sáyé tó ké jáde nínú ìyá tó bí ọlọ́mọ gangan. Iṣẹ́ ńlá ni mo ṣe nínú ayé rẹ̀. Ọ̀pọ̀ tí wọ́n jọ bí ọlọ́jọ́ wọn náà ni ò sí mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó ka ọ yẹ. Mọ̀rímọ̀rí ayé tó dá ọ sí. Ọba tó jẹ́ kí ìyá mọ̀rí ọ̀la rí ìdùnnú àrídùnnú ìyá rẹ̀ ò ní dìbàjẹ́. Mo ní tó dùn nínú ayé bàbá tó fi wù wọ́n lójoojúmọ́ kò ní ìdìbàjẹ́. Mo wá gbóhùn lẹ́nu mi, Akin ọmọ awẹ́ ẹlẹ́wà ọmọ ni. Kò sí bó bá ṣe pẹ́ láyé tó ìbànújẹ́ ò ní dé bá ọ. Mo ní ìyá ò ní rí ọkọ rí ẹ láàrin ìbànújẹ́. Kò sí bó bá ṣe tẹ̀lé àwọn bàbá rẹ tó ò ní rí ìbànújẹ́ kankan lọ́lọ́bọ tó ṣe dẹ́rẹ̀ wá sílé ayé. Mo ló wá dílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo lámú ń pọ́ ní Kwara State níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ onírè ènìyàn o. Ọmọ sunkún gbọ́ọ̀lá nìyàn ọmọ ajẹ́lẹ̀ lómù níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ kárẹ̀ láyé olórí ìrì ọmọ. Sọ́wádìílé ìyá tó bí ọlọ́mọ abiyamọ ńlá bọ̀ já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ìjẹ̀ṣà mẹ́bí níṣẹ́lẹ̀ àwọn ọmọ tó bí ọlọ́mọ. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Mo lẹ́yìn lọ́mọ oníporo kíkẹ́ fún tẹ̀rẹ̀ nímọ̀lẹ́ ọmọ olóbì mẹ́rìndínlógún. Òkèké ní sàṣọ bàbá yín lóde gbàjọ. Ọ̀gọ̀dọ̀ gẹ̀mí tẹ̀yìn Ìjẹ̀ṣà yìí tó parí lọ́jà ni ó ra wálé. Màrí mú iyeye kúrúmọ níye. Ìjẹ̀ṣà kékèké bí ẹni ìfìlà àlì lọ́mọ lọ́wọ́. Èmi mọ̀ bí wọ́n ti ń kí bàbá yín ti fi fún ni lóbi tó gbó. Èmi mọ̀ bí wọ́n ti ń kọ́ ọmọwọ́ ti fi yọ kóńdó òtì ni. Èmi mọ̀ bí wọ́n ti ń kí bàbá wọn tí wọ́n fi fi lé iṣẹ́ gbani lẹ́nu. Nílé ìyá tó bí ọlọ́mọ àwọ̀ ẹlẹ́wà obìnrin. Ìyá Àlíyá ni mo ń pè rí yẹn. Ìjẹ̀ṣà ni wọ́n o. Ọmọ
ọmọ olókun ọdún ọmọ olódòdẹ àkàrà kọrù gbùdù mẹ́bí ńlá fi sọ̀rọ̀ lókìtì ẹ̀fọ̀n mọ́ ní nílé bàbá tó bí yín lọ́mọ ogun jà Haúsá lóògùn kọ̀ọ̀kan ogun jà Ìjẹ̀ṣà ogun òróbì kó ogun làlúmọ̀ fẹ́ gbòbí lọ́wọ́ rẹ̀ wọ lọ́mọ ogun tí ń pani tí ń pa gbá ẹni àṣẹ Ìsá mọ́dún àlíyá mo kí ẹ mo kúkú gẹ̀ ẹ́ orógbó ayé lóní ogbó àtẹ̀pẹ́ lóní ẹ̀tẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ pé àṣẹ Ìsá mọ́dún mẹ́bí yá rẹ̀ ló pè mí sórí àgọ́ ló ládùn kẹjàntà bá mi kí ọmọ mi dáadáa ayọ̀ mi ní dùnnú mi ní àdùnní adé ní sọmọ mi tí sọjọ́ òbí lóní àṣẹ Ìsá mọ́dún o happy birthday to you o àlíyá àdùnní adé happy birthday to you o kó rí jẹ́ òpẹ́ láyé kí ìṣẹ̀dá jẹ́ òtẹ̀lẹ̀ yìí pẹ́ o ìyá ló lọ́mọ ìyá ló lọ́mọ mo ní ìyá ló lọ́mọ ìyá ló lọ́mọ lọ́jọ́ ìdùnnú o ìyá ló lọ́mọ.